أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وارحم سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد adupe fun olohun ti o fun wa ni asiko lati ti fi pade ni eni olohun ba ki o wa la ipade wa ti an pade ni ojojumo olohun ba o ko fi san wa ni esan olore nitori pe gbogbo eni ti o ba n gbo oro olohun ni gbogbo igba o da gege bi en tin sin lohun na ni en tin sin lohun ti o gbo oro olohun ti o mo ba se sin esin o n so nu ni ki se pe bo yo mona amen to n gbo oro olohun gbogbo esin to ba n sin yo mo sin pelu eto a so fun wa pe lara nabi wa muhammad ni gbogbo ko se wa ati so opolopo oro fun wa nipa bi a se we nipa bi a se se alwala sugbon ni eni gege bi adehun ohun meji ni agbe o ko to di pe asko wa lo akoko nbe ni kini a ma wi ka to wo masalasi ikeji nbe ni kini a ma wi ti a ba fe jade ni masalasi iyen yo kan ni ikeji ohun ni pe kini a ma wi ti a ba fe wo miro awon ibere yi ti wa lopolopo gba pe njo da ki muslimi ma wo miro iyen glass ti a ma wo nigba ti a ba mura tan gege bi eto ati gege bi ofin islam ti a ti so fun wa pe ko si ohun ti a fe se laye ti islam soro nipa re islam farama ki en wo glass ko wo mirror ko wo ra re bo si da to ko si nkan kan ninu islam ki si ese awon eyan ma so pe awon kan so pe ko da rara o wa ninu oro olohun o wa ninu oro anabi wa muhammad sallallahu alaihi wasallam ipe ka ma da dale ki a ma so nti anabi o so nti anabi o se ka ma se anabi sallallahu alaihi wasallam o fara ma ki en wo miro nitori pe a ri mu ninu oro re tori pe anabi sallallahu alaihi wasallam o n ga fun ara re gege bi nkan ti a ka ninu tan ipe anabi gan ma wo ara re ninu glass sugbon ti anabi ba wo ara ninu glass ki lo ma wi anabi ma wi kankan iyen ni a so fun wa ni ni akoko ni pe ati dahun pe islam fa mo ka omiro ti a ba fe wo masalasi kini o ye ka wi a bere oro wa lati ri oro olohun ba ti olohun ba so fun wa nabi wa muhammad sallallahu ta'ala alaihi wasallam ni pe ohun olohun ba o oba ti o mo ni ohun ohun o si ni gba nkan kan lowo wa aya fi nkan ti o ba mo inna la ta'ala tayyibun la yakbalu illa tayyiban olohun oba oba to mo ni ko ni gba nkan kan lowo aya fi nkan to ba mo kini tumo eleyi ni pe ti a ba fe wo masalasi agbodo wa ni eni to mo tahuran ka wa leni to mo a ki wo masalasi pelu egbin gbogbo muslimi to ba to ogboro taba to ba yagbe ogboro taba ati so oro nipa eleyi pupo ju ti a ba fe wo masalasi deyin gba ti pe o ti to ti o taba o yagbe o taba mimo kan niyan loto mimo yen o le gbe wo masalasi o ti mo lara ka de tun mo ni aso ki a mo ni aso ki a mo ni emi ituma ki a mo lemi ni pe ko mo je pe n to mu ti yo ni n lo nu masalasi abe n to se pe ko ni adabu islamiya ko gbodo wo masalasi tori pe ile olohun ni ile to mo ni a de gbodo wo be lai je pe a wa ni mimo ti a ba ti wa ni mimo yi a le wo nu masalasi eyi to wa daju ni mimo ni pe ti a ba ti yagbe ti a tabata to tabata ka tun wa ni alwala alwudu ati salaye fun wa nipa alwala na pe ki a ma ni alwala ka to wole olohun gege bo si je pe ki a ma ni alwala ka to gbe oro olohun iyen alquran lagbodo ma ni alwala ka to wo inu masalasi ti a ba fe wo inu masalasi ge bi adab to wa to do anabi wa muhammad sallallahu alaihi wasallam an tadkhul al masjida bi rijlika al yumna an tadkhul al masjida bi rijlika al yumna wọnu masalasi pẹlu ẹsẹ rẹ ọtun ẹsẹ ọtun la ma gbe wọnu masalasi inu ile ọlọrun ẹsẹ ọtun ni a ma gbe wọ wa antakharuja birijlika yusra ti o ba de fe jade ninu masalasi gbe ẹsẹ osi jade ẹkọ niyan adabu ni islamiya na niyan ti a ba fe wọnu ile wa na ninu ile to tin kirun to mo pe le mimo ni iwo na ma lo ẹkọ yi lati fi wọnu ile e bí ẹsẹ ọtún wọnú ilé rẹ kí o gbé sósì jáde nígbà tó bá fẹ́ jáde nínú ilé ó dáa púpọ̀ àwọn ibìkan bẹ tó pé
وليس جنوا عليكم أن تدعوا لبيتا غير مسكونا كويسة دادني أوان ستوس أن لو أوان ستوس بتاتين تاوان جا بي أوان باي ديوي أتا أوان دا ستوس أبيبلي أون جا بي بوغا كينغ أنو دا ستوس بوغا أوان يه كو ني دادن بي يسي أتوني كاكبي وابي سوسي كاكبي وابي نو but awon oja ni yen sugbon ile ati masala city adako yi esi otun lo daju ka gbe wo gere na ni esi si ni o daju ka gbe jade to ba fe won masala city ni wa wi wa ni bismillahir rahmanir rahim allahumma allahumma naam allahumma iftali abwaab rahmatika allahumma iftahli abwaab rahmatika allahumma iftahli abwaab rahmatika itumo la ni pe olohun wo lo da mi iftahli abwaab rahmatika anu re mo fe wo olohun ike re mo fe daada re mo fe mo sa si ona daada fun mi silekun daada fun mi silekun anu re fun mi iftahli abwaab rahmatika ti o ba de fe jade to gbe so si jade allahumma iftahli abwaab fadlika allahumma iftahli abwaab fadlika Olorun mo be oni esio si ni mo gbojade mo sara si gbogbo si aya mi mo sa ba mi mo kuro wa silekun anu re si fun mi ilekun kere si fun mi folu nigba mi a ma je ola pe allah muftali bo wa folika tan wi ka to won mo sara si ni olorun silekun ola fun mi e tan wi ta ba fe jade mo sara si ni allah muftali abwaab rahmatika silekun kere fun mi ohun la mo wi to ba wi kini ko to wo masalasi to si wi ko to jade masalasi o se dede pe o nko si anabi wa muhammad gebolo so pe ka ma ko si daada latara anabi wa muhammad gbogbo nkan ta anabi ba se ni ka ma se gbogbo nkan ton se yen daada ni naam to ba fe wole re njo ye ko wi o le wi ko se nkan kan but bu bu ta so pa wi ke te pe ko fe wo masalasi ko wa na se bayi ko ni allahumma iftali abwaab rahmatika no wa wi pelu igbese re wole ni o le wi jade o le ma wi jade ko wi sinu iyan lo ti e daju ko ma fi disturb elimi iyan ni pe ta ba fe o mo sala si ka mo so pe allahumma iftali abwaab rahmatika olorun ba si ilekun ola re si ilekun anu re fun mi to ba de fe jade allahumma iftali abwaab fadlika olorun si ilekun ola re si fun mi bi eyan se jenu ala keji ni pe ti a ba fe wo miro anabi fi wa le pe ka wo miro ka wo ra ba se da to ko se nkan kan laise wiwo titi fari to gbegengele soke abo gbe fila soke abo gbagbara sorun abo fi tayin sorun o wa ni emi ni mo da to bayi la la taqulu dhalik walakin qul allahumma allahumma ahsin khulqi kama ahsanta khalqi olohun ahsin khulqi je ki wa mi ko da olohun je ki iwa mi ko da kama ahsanta khaliki gege bo se se ewa eyin ideda mi ni ideda to da je ki wa mi ko da ju be lo eri oro anabi wa muhammad ni anabi lo ni ka ma wi be la so pe latara anabi wa muhammad ni gbogbo ko si wa awon e ko ta nko yi ni eni ati kon meji ti se meta akota ba fe o masalasi ibe kani allahumma iftali abwaab rahmatika taba fe jade masalasi kani allahumma iftali abwaab fadlika taba wo miro kani allahumma ahsin qulki kama ahsanta khaliki meta ta ti akoyi e je ki a ma wi o ti di e ko fun wa nu ni o ti di nkan ta ma wi nu ni o ti di nkan ta ma mu lonu ni ta ba tin se kini a je pe igbesi aye wa a nlo ba nabi muhammad sallallahu ta'ala alayhi wa sallam bo se nlo igbesi aye re ni eyi ni e ko fun wa islam eleyi ti o kan ti a ko ninu e ko to nbo oni nipa bi anabi wa muhammad sallallahu ta'ala alayhi wa sallam.